الذين حضروا ووفدوا من بلاد الإسلام والذين كانوا معنا في هذا البلد الكريم أحيي حضرة الذاكرين الذين يحبون الله ورسوله وتفانوا في حب الله وحب رسول الله صلى الله عليه وسلم. ولقد ورد في أحاديث الرسول عليه الصلاة والسلام إذا كان يوم القيامة ينادي رب العالمين أين أحبابي وأين أهلي، ويقول الملائكة يا ذا الجلال والإكرام من هم أحبابك ومن هم أهلك؟ يقول تعالى أحبابي الذاكرون وأهلي أهل القرآن الكريم. الذاكرون الذين يذكرون الله قياما وقعودا وجعلوا تنفساتهم وألفاظهم وأنفاسهم بذكر الله تعالى عند كل أحد من المسلمين أن السودانيين يستغرقون في ذكر الله تعالى ويتفانون في حب رسول الله صلى الله عليه وسلم بالذكر والشكر. كذلك هذا البلد الكريم مصر العزيزة والمغرب الأقصى ثم العراق، ونسأل رب العالمين لكم زيادة في البركة. آمين. لأن رب العالمين يحبكم، من أحب شيئا أكثر من ذكره صلى الله عليه وسلم. الله عليه وسلم. وقال تعالى في محكم كتابه سورة البقرة فاذكروني أذكركم واشكروا لي ولا تذكرون، لأن الوقت ضيق جدا والمراقبون ينتظرون قيامنا في هذا المقام. لديك المقام من هو لي أياكم أتولي أو أياوا إنسفك أتي ولد بيداكم وفك يلون لكم الله تاكي ولون كين سكي أن محمد صلى الله عليه وسلم كي سكي أرجو مجد لاتين كاملة لدوني توي مدير ودير المركز ويقول أنت ما سيفو مركز كم بكا كيو باني كوسلا تشتيخ آدم رحمة الله عليه طرون سوى باشو آدم طرفو عني الشيخ أن توا ولا يمدوني نان بابا حبيب الله آدم عبد الله العلوم أدام الله حياته إن قبيت مني يقول فينا الكلام فينا الكلام وسر الله كان بنا أين السبيل لفهم الناس ما فينا فينا الكلام وسر الله كان بنا رب تافيسو أسيري سن بتافي جولة تلوك توجو أما سوالا تاجوكنا دعوانا لوك الله أما أين السبيل أسكول الله أين السبيل أسكول فوي لفهم الناس ما فينا تاو يرون في لنك كبون من تلوك توجو سيالا تاجوكنا دعوانا فاوا تاو بيوا الله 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 من وسائلنا كفي الله وغرفه الله كفي الله الله كفي الله وغفاتيا الله كفي الله الله من وسائلنا ونتاوانين الله اكبر
ta fe kole ta iko na Allahu Allah ba fe niyawo bobirin na ti wo gbe na o ke to yo gbe wale Allahu Allah ta fe loko ti ba fe loko ti gba ni mo fe fe ni aboko mi nwo tun wo si mo so pe Allah Allah yo wale pada woli Ise ni ke so wo yin bayi baba inda tulu ishams to run ba yin yo lowo mo so fun yin pe final kalamu wasirru la ikana bina aina sabilu li fahmi an-nas ma fina final kalamu so bayi that's inda tulu ishams se pe ojo aye fe yi pada ni osan fe duro ru fe dosan wa ruju re fọlọ Allah Allah ibi alifi ni lam ni hawo hada alif wa na'am wa hada lam na'am wal lam athaniya na'am wal ha'ul marhur ha huwa Allah alaysa kadhalika ya dhakir bala wa idha tala'at ash-shams inda tulu'iha sabaha mubakkiran aqsid rabbal alamin ba'da as-salatu was-salam wal istighfar wa tawajjaha ila rabbil alamin Àwọn sọ fọ́lọ́n pé ha di hi ajẹ̀jì. Ọ̀dà níyàn sójú ha ó nù tó ọ̀fà máa hàn ó ti hàn. Ìlà ń tọ́kùn fi màkà mi ṣẹ́k. Tó ọ̀bá ṣe ṣàkù sọ́lọ̀. Mi ti mo fẹ́ ni, ma sọ fọ́lọ̀ Allah, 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 síta wa sì tì. Ìdá kún ta mọ́ta àjílẹ̀. Tojú bá ń kàn. Àánú ọlọ́run ọba ọjà rẹ tó ń tà nítorí pé ẹ̀yin lẹ jòkó rẹ jòkó ọjọ́ mi lójú gan o ọba alukun mọ́nu orí nǹkan ṣe o ọdọ́wọ́ rẹ o ma dúpẹ́ lọ́dọ̀ àwọn bàbá ti sọ láfẹ́kúta ẹ̀yin ni bá kọ́kọ́ kí o àwọn elétò ni wọ́n ń dá àwọn ajìlùkún mọ́ mo rí wọn lọ́ọ̀kan mo ti kíyín tilétilé a sì mọ kíyín láéláé àfàṣàlá ti mo kíyín o àfà wa fàyìlà súf mo tó tún yín máa lómi o àfà mi àgbà pátápátá àti gbogbo ẹni tó jòkóo a máa ń gbà tá à ń kó kùránì kí sáà ń gbé nǹkan bẹ́ẹ̀ mọ̀nà ẹ jòkó àfà nǹkan bẹ́ẹ̀ náà mo sọ wípé fíìnà kàlámù. Wàṣíhù láì kánábì náà àìná sábìlú lè fámì náà sì máa fi náà àìná sábìlú lè fámì náà sì máa fi náà. Ẹ jẹ́ àpọ́sọ̀ Adam yé. Kò sí nǹkan kan tá a bu lára wọn bí ìbá ṣe pé èèyàn bá fẹ́ ṣe ibú ayé àdìtọ̀run. Ẹ jẹ́ àgbọ̀ àbá wa sí Kamali yé. Ẹ jẹ́ àlọ́ sọ́ọ̀dì gbogbo àwọn afẹ́ ẹnìkọ̀ọ̀kan wa bọ́ wọn ṣe sáyé wọn. Tí wọ́n fi síra láfíà. Wọ́n á kọ́lé láyé wọn kọ́lé. Wọ́n á bímọ láyé wọn bímọ. Wọ́n á lo sọ láyé wọn lò. Ó kọ́ wọn ò sì bàjẹ́. Ẹ̀yin wọn sì dá. Ẹrùjọ́ fọ́lọ́n pé ọlọ́mọ jẹ́ kì í sì bá mi sán. Ìwọ lọ hàn tí ó kọ̀ rẹ sí mi lọ́wọ́. Aláwò lọ́wọ́ wà Allah. Allah. Àtẹni ó kírun àtẹni tó tá àwọn àkáríà ó kọ ọlọ́run. Tọ́ba tún di àsìkò mẹ́gáríbì tó òrùn fẹ́ wọ̀ báyìí ó tún rojọ́ fọ́lọ́n lẹ́ẹ̀kan náà. Mani laka aliku. Allah. Mani rọ̀ Allah. Allah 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 Allah.
الله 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 Oluwa dalani to se mumu Oluwa dalani to se dawa Oluwa Allah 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 ومؤمنا بذلك ومتيقنا بإجابة الدعاء استمر عليه وداوم عليه توباتي ما قالوا من بعد دعاء تلون توسي ما قالوا من شنكا هدا كان جلون لو وكان كان جلون لو أسلي كان جلون لو أجي كان جلون لو أسو كان جلون لو إميلي كان جلون لو الله بو كان جلون لو يو سيفو الله توباتي داوت الله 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 من وسائلنا ẹmọ yun lo le ba won ti to tori asiko ni asiko kiri ama ngba te ti wa te da wa fa lohun bayi olohun mo de ina lohun amen ajelu kuman o wa do wole joko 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 ise awon obi lo da won o isise ti e o ile awon fa lo da mo lo si lo tele ode be o ilu onilu ati ke wu ko le o ama ke wu mi lo le kinu telomi elomi n be nu aluwa lati bi ogun odun ko ti mo bi to n lo disin allah bi se si se nkan laye bayi emi aye ke wu mi wo jan ba ni wa wi nkan bi ke wu ye o to nkan se ngi be kere olohun wa ba si le ni ti e ba mo ara re o da pupo ti mo dupe lodo olohun o si wa dowo yin ìkọ́ni máa ń ṣe ọlọ́run ọlọ́mọ sábà ń ṣe fún mi ọlọ́bàbà sheikh adam ọlọ́bàbà alábẹ́kúta tí wọ́n jókòó yìí ọlọ́bàbà alimarikasi tó jókòó yìí ọlọ́bàbà asalasi tó jókòó yìí wọ́n mọ̀ sí kirimanka ìṣe nìkan oògùn tó ẹ jókòó jókòó afá oògùn tó ti mú ojú láyé wọn ni àtàwọn àtọ ìtẹríba fọlọ́hún àti ìtẹríba fáwọn yẹn ó gba wọn tẹ́ ogun o le mu wọn o èmi kan bọ̀ tèmi ni ó ṣe á ṣe déédéé wà wọn wọn á wò pé ìwọ ọlọ́run sí ní táwa tó ní wá ṣe ni àti gbogbo ibi tá a lọ àti tó tún kùtà tún lọ ọlọ́run ní jẹ́ bàjẹ́ ọlá bàbá sheikh nasir kabara ọlá bàbá sheikh dasalati ọlá bàbá sheikh kamal adam ọlá bàbá sheikh adam abdullahi alalu alfajah bisimilahi rahman rahim alhamdulilayi rabbil alamin. gbẹlọ́wọ́ ilé ayé kí n sọ fún yín torí àsìkò ẹ̀bá ń hàn akọ́kárí ní ṣíṣe ọ̀bẹ lọ́dọ̀ wọn bẹ̀rẹ̀ ẹ̀kọ́ fún àbá lufman ẹ̀bá ń fún àwọn mọ́ríkàsì lọ́kàn mo ti kọ́kọ́ síbẹ̀ àbá ṣíṣe yanjú ẹ̀ ti kọ́kọ́ síbẹ̀ ọjọ́ ti lọ tó ti ẹ̀ ti rú kọ́ mbẹ̀ ẹgbà tí yín bá wọ bàbá alábẹ́kúta ẹ̀ bá ń fún wọn mo fẹ́ fi dúpẹ́ fún gbogbo ẹ̀yìn tí ẹ ti ṣe wá lálejò látòkè délẹ̀ mo kọ díẹ̀ ní ọ̀dọ̀ àwọn bàbá alábẹ́kúta lánàá mo wá fẹ́ kà délẹ̀ tí ò ní gba pípẹ́ lè mọ̀ra kabatil wọ́t ẹ̀ anna ahada bẹ́yìnà náà wà bẹ́yìnà asahabu alqa'atul mọ́'idun mu'akkat nastaadir minkum daqa'iq basita shukran jazakum allahu khair amin wa barakallahu fi majalisikum wa amalikum amin hadhihi haflatu dhikra mawlid an-nabi sallallahu alayhi wa sallam wa munasiban bi laylatil isra wal mi'raj fi rajab al mubarak sayrube utun sidid isra wal mi'raj allahum fal baraka sibuko amin eh ela ko ku kansa ẹlẹ́ẹ̀kejì muhammad sunnah àti ahmed tá a bá lọ allahu ó ti tó sinkan láyé tá a bá tó lọ bí ahmadu òun náà tó tó sinkan láyé tẹ́ bá lọ allahu láàárọ̀ tẹ́ lọ allahu nígbà tí magaribi fẹ́ tó bá di lóru ẹ̀ dìde
ewa lu ahamadu awa bisi syara fiu idha man arada an yaqdi allah hajatahu ani ban fe kala mo bago alayhi an yatamassak wa yastami'a bi dhikri allah inda tulu'i shams wa inda ghurubiha kama dhakarna wa idha kana bil layl fi dujajil layl fa alayhi an yaquma yadhkura ahmad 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 alif haw akarimi mim atikin atidal ajara fi meli on la bi zikri die ko to de pe az shukuru ahmadu mo dupe ni jebe mo dupe ahmadullah mo dupe do olohun isimi ni fi li tun ba kana isimi ni ta ba dodo awon ni na fi li na tun ta ba dodo awon ni sori fi yo ma je ismu alam be ti ko anjo ma be ko ta jo fi ki yo si ma je fi lu mo dori ni ahmadullah ahmad kini tuma re tolo mi so muhammad be سماه احمدا لانه يحمد نفسه برسول الله صلى الله برسوله ان في النبي كرار يرى رب العالمين ذاته في محمد ومحبته فيه وجعله كما شاء لما شاء قد دي بو تي فين توري بو تي فشي وسماه احمدا ومحمدا سيابك يا النبي ني احمد mo dupe ni jebe mi olodun dupe funra mi ni jebe ta ba pe ni muhammadu ibi to pe sodosi ta ba pe ni muhammadu ibi ti o pe sodosi ta ba pe ni hamidu elga wa rafi kana la koyi hamidu alifi ta so si waju na la tuju sai ngba tin je ahmadu awa malifi mu sai o di hamidu eni tin dupe to mo pe da ni jebe taba tu so pe mahamudu mi alifi hun la tu so di wo eni ta ma dupe fun la tu so pe kun hamidan wa kun mahmudan wa muhammadan iwo na so ra re di hamidu ma dupe ma ma so pe kotokoto ma kotokoto to wi ni oji ori se ma dupe wa kun mahmudan jẹni táyé ọmọ dúpẹ fún pa kí wọn náà sóore gẹgẹ bàbá ti wá sí a ti nasa ya hamadu rẹka ìdá fàáta àtẹ́tà nasa sadakat kama ya kúrò lọ́wáìs wa àtà wa hibat wa khaira ya hamadu ka nasu sírta mahmuda wọn àti mahmudu nù ẹ̀dá ma kí bí a bá jẹ hamadu tí ọba jẹ mahmudu kòkó tán wa kun muhammadan muhammadu na ni pe hamidu ati mahmudu ti pe sare bi ntin dupe be ni won dupe fun allah la tara bayi ha wa duro pe ahmadu hamadu allah allah ahmadu ahmadu allah allah amba diri ahmadu ahmadu allah ahmadu ahmadu allah Ahmadu Ahmadu Allah Allah Ahmadu Ahmadu Allah Allah Ahmadu Ahmadu Allah Allah Ahmadu Ahmadu Allah Allah Allahu Ahmadu Allah Allah Ahmadu Ahmadu alifu ko oku hamudu baba jami mu ko oku maddu kusibita janu kwa nabi ti owulo be ni tolo baba ja alifu akoko oku lilla baba ja lamu oku lahu baba ja lamu ati wu oku hu baba mu alifu papo ma hu o di a o Allah ma sa wala nabi ma sa fa barka amin aki gugwa wati ese wala lejo e wale ناني أحيي كل أجناس النياجر
بتصنا في اللغات بأرض مصر مراكزنا مآحدنا جميعا وأقسام المجامع كل أزم ومن أمم طريقته الجلال وأصحاب التجار ومن بحصر على روح الألور ولي ربي أهني من نوى فينا بخير إلى كل الأحبة من أتاني بحسن ديابة بجزيل سكر ومن أسدى كتابته بنثر كذاك كذا المؤتي خطابته بشعر ومن ينوي قراء بصنف شيء من الأعطاء كل أو بكثر ولم أقصر من الإخوان قوما من السلفي والصوفي زمري لأن الدين يدعو إلى التآخي على الإسلام عصرا بعد عصر ألا والله لست كما يقال ظنون الخير ينسب لي بكسر جزا الله لجميع بكفو خير وحكم بالسعادة دون شر رجاء للمدير خليفة شيء حبيب العالمين بطول عمري دعاء للأئمة كل وفد قدات بالدعاة جليل أجر وأعني جملة الطلاب علما أصناف البلاد وكل قطر عراق مدينة الركبان كدما عراق مدينة الركبان كدما إلى الإرفان كلهم بوفر إجاز مغرب دبي الإمام مغرب نيموروكو اتي دبي بنا بوبو لونا والسودان وليبيا ثم نيجر ودا السودان اتي ليبيا اتي نيجر نيجر ماليزيا ايران وباريس الايراني الى ماليزيا ايران اتي باريس ولندن بعدها ودا لندن وتاوا يا وا باتوري تي وا اولون جي بوغو او جيسيري ولندن بعدها امريكا كومرين بوغو سي الى تشاينا الى روماني وهند اها اتي انديا الى علم وغانا غانا مالي نيجيريا اوا نيجيريا اوا مالي تا وا لهي اولون جي الله سي يوري جاسي يوري او تلي وا ديلي بوتنو فو اريدو غيري اودا ني بني ني بوتنوفو ليكوتونو ني بوكو اوا لوكيلو تي بوكو وا تي جاده وا تا تي وا بي ما وا اودي ماشيكو اوا غريبي ني بوكو بويورون ني بي تورون يو سي تي وو سي بوكو بيكي بي تا لا ka si ti gbogbo wa ti wa bi ma ta wa owo wa wa le
ara yi ta wa ide eyan wa olodun fi le wa lowo ni mbali junu bendu na kosire ni worun ni ni yorun ni ni gbogbo ni pure ni ni duro re ni gbogbo be na olodun ja se yori o tele wa ba ke sama iwa fa o ko ba re ba ba be la be sama ba be la be omi روي أن حاتم الأصمي أجت لوني بارك الله فيك آمين بارك الله وآل وآل وصحابة آل صدق أبو عمر علي النبي أبو صحابة رتي وابو تيبي لو دودو وكل تابين لا أم بإسم أتوا تابي تيوا تلا وانا تيوا تلا ريبا وانا إمتنا الأفضل مشاعي أبو عمر أبو عمر تيوا بلا لري àwọn tí wọ́n pọ̀ wá ń kéwù ìgbé ọlọ́run ládàsà láti kọ́ máa bá gbogbo wọn lápapọ̀ èyí tí àfa fẹ́fẹ́nu kan ní pé kálukú tí àfa ṣíṣe fẹ́fẹ́nu kan ọjọ́ ti lọ a máa ń tí fẹ́fẹ́ ni pé kálukú ọ̀rán tí àfa rẹ̀ o ẹ dàpọ̀ àfa àwa asmul asami ó lo 33 years lọ́dọ̀ wòlí ọlọ́run ti ń jẹ́ balhi ọwọ́ àbíké kí lórí kọ́ lọ́dọ̀ mi wàá sí mu mo fẹ́ ká máa ń ta rí kọ́ lé mo sì fẹ́ ká máa ń ta rí kọ́ lẹ̀ yìí èyí ta rí mú lé wálẹ̀ yìí ká máa sọ nàìjíríà ló pọ̀ tí ọ̀dà ẹ̀dá kòkòrò ọlọ́run ọlọ́run ṣe tá a fẹ́ èyí ta bá mú lẹ̀ yìí lọ lé ká máa fi balẹ̀ jẹ́ tá a bá délé ń fún afa lukman ní kisa náà lọ́jọ́ ti lọ ìyẹn gbọ́dọ̀ mọ kọ̀dí yẹsù sá náà lákẹ́nu bàlágà afáwọn bọ̀ náà lè fi pàdé wa ẹ̀ sì ní sọ́ọ̀tì pẹ̀lú ọgbọ́lọ́ afá mi sì fẹ́ lọ bí kan sọ́kù wa sọ́mà wọn wá ní wọn ti lọ àwọn ni ó sara bàná fún wa bí tẹ́ fẹ́ lọ náà ọlọ́run jọ yanjú àwọn àṣekọ̀sídà tí afá fẹ́ràn àwọn àdáni àdìdì sí kí kálukú ọmọ tó ń mú wa láti lé ká sì máa ń ta fẹ́ mú lọ lé ọlọ́run nílò wa lẹ́nu mọ́ ẹ má jẹ́ àdẹrù àwọn afá wa nù ẹ má jẹ́ àdẹrù àwọn bàbá wa nù ọlọ́run nílò wa náà lẹ́nu mọ́ gbogbo akádìdì kádà ní ẹ bàbá wa látàbẹ́kúta ọlọ́run tó ti yí o àpọ́lẹ́ tẹ̀ sí fún mi pọ̀ jù kò sí nǹkan kò sẹ́nì kan tó lè da ibi ó tẹ́ bá ń bọ̀ wá nù ilé nílé yín o orí mi máa tọ́ kúló tó lọ ní abáṣáwọ̀ tàwálẹ̀ àǹjẹ́ àmọ́ ọmọ ayélujára kala aláwọ ya zaka gbogbo ẹni tó bá débi kàtà tó ní wọn máa fọdẹ sọhún eré rẹ ní òpè ọdẹ kan sọnù sáré bàbá wa ṣé wàá dáhùn sí bẹẹ ìgbàkigbà tí ẹ bá ní àmàbọ ni ẹ bá sì fẹ wọlé ilé iṣẹ retí yín tẹlẹ ṣe akíyín púpọ pẹlú àpọnlé rẹ ṣe fún wa gbogbo akádà níyà wa peter afa alukumanu ti ń da yìí ìdálẹ lọwọ kì í ṣe lé ọlọmọba tó ọlọmọdọrọ rẹ mi gbogbo ẹnìkan kan wà lọlọmọ sábà tó ọrọ wa ọlọlá ira ilọlá ọlá mahama sọlọ ájìlì pọ́ńdà bí ẹrù ọwọ́ rẹ kalẹ̀ náà kọ́ wa pàdé ànábì báwa tí máa ṣe mọ́ ọwọ́ àmà lọ báyìí ọmọ náwó sáwọn ẹ̀ báyìí ọmọ sàṣìkì wọn tẹ àwọn sábì rẹ méjì dà sábì méjì ọ tẹ̀lé owó tó bá lọ báyìí tó bá lọ ọ tún lọ kán báyìí tààrà báy
fi sàzikiri tán ìmáàmù bùsẹ̀rí ló ní kọ̀sídà yìí ó sì fi yin ànábì níjọ́ tínú ẹ bàjẹ́ níjọ́ tó kan rẹ dàrú níjọ́ tárùn sí níjọ́ tí kò náà kọlù níjọ́ tó tòsí níjọ́ tó jẹ gbèsè gbogbo ẹ lọ́n kílẹ̀ àfún ọlá pé ẹ sí lu bàbá ayíkálukú wá bí ni ọlọ́mọsàbí abùkátẹ́ ni bọ̀kùn ẹ̀pọ́n ànábì lè lè fi wá ẹ̀pọ́n àfàlùkọ́ lè fi wá ẹ̀pọ́n àwálé náà lè fi wá pàdé wa ẹ̀ní sàbá máa burú àtàwọn tó ti lọ́ọ́lé àtàwọn tá a kò ń bí àtàwọn afáwọn tó wà ń kalẹ̀ àti wùwà tó wà ń lé ọlọ́wọ́ ànábì yìí ṣe bẹ́ẹ̀ fún wa. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ti tọ́ sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ti yẹ. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́ sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ti yẹ. Asalatu ala nabi hadirajihi wa salamu alayhi usirajihi. Asalatu ala nabi hadirajihi asalamu alayhi wa usirajihi. Asubuhu bada min talatihi wa laylu dada min fọ́tọ̀-ùsùlà fọ̀dílà ń wá ọ̀la àdá ṣubúlà lìdílà láti àtìkà nàṣàbí aláṣàbí kúlù láàrọ̀ mi fi hìdí méjì. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́ sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ti yẹ. Ẹ̀ṣá ti ṣàjáwù lẹ́kọ̀ọ́kọ́ lẹ́hàjáwù ṣùkọ́ lùkọ́mọ̀rù bí ṣàròjì. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́ sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ti yẹ. Jibrilu àtà Leila ta ṣèrọ wàwọ́ ọ̀bùdà òlé àdìrọ̀tì nílẹ̀ ṣàròfà wàlọ́wù àfà àmọ́ ṣàlàfà nínú ọ̀mẹ́tì. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́ sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ti yẹ. Àfẹ́ Muhammadu náà ń wá ṣe ìdùnnà wọlé ìzùlànà lè jẹ́ àbájì. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́ sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ti yẹ. Sàsálà tó rẹ̀ fà ànábì kálí olówó ní. Sàsálà tó rẹ̀ fà ànábì kálí orílẹ̀ kọ́. Sàsálà tó rẹ̀ fà ànábì kò lè rọ́pò ní. Sàsálà tó rẹ̀ fà ànábì kálí ráyà fẹ́. Sàsálà tó rẹ̀ fà ànábì kálí wà lè dá. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́. Abu alikuluki Sayyid al-Khaliqu ewi salati. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe yẹ. Amina al-Malaku Adu al-Falaku Selma al-Falaku Bitila wati. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe yẹ. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe yẹ. Wà ní sálàtì ìwádìí mú wá ti rí. Bàtà náà ní sàádà tí ó ń bá ti rí. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe tọ́. Sàsálà tó rẹ̀ fà ànábì gẹ́gẹ́ bó ṣe yẹ. Àlá yá lè kàkà òní ta màá bẹ̀. Sobati ipe sobuwati. Ibali ni mi ne fẹ́ bàtí mi má dé àti mi wá sí bàtí. Ọmọ Daniel yìí.
سبحان الله هذا شيخنا وهذا دم شيوخنا نتدرى الله سبحان الله تعالى بدعائكم ودعوتكم رحم الله الشيخ وبارك الله في أسرة الشيخ وأنسابه وأصلابه وزرياته بسر الفاتحة من دار والرحيم من دار العالمين الرحمن الرحيم مالك يوم الدين يا سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين ربنا رب العالمين